Open your mouth and begin to pray in the Holy Ghost. Hey, he's the Holy Ghost. Sakala money. Lololo basa kale katoba. Lololo boro masoka leba kuwa kwateye. Ile ketala alakatapa. Ile ketala alakuwa kele boro masa. Thank you, Father. In Jesus' name we pray. Oju ogulawa. We are in the battlefield. Ino wa jo wanu o. Ino wa jo wanu. Ogun tí mo jaja tolóhun ò ní ṣẹ. Ino wa jo wanu o. Ino wa jo wanu o. Come in the your open your mouth and sing. Ogun tí mo jaja tolóhun ò ní ṣẹ. Ino fire come, consume them all. Fire come, consume them all. All the battle that fought, fight and refuse to be conquered. Fire come, consume them all. Let me hear you shout fire. It says fire appear in a hurry and consume them all. All those battles that have been fighting, and refuse to be conquered. Fire must settle this matter, and that is why today, God of Elijah is a topic that we are considering. Let me tell you, reading the Bible from 2 Kings chapter 2 verse 14. In other words, I want a package. Orikeji ẹsẹ̀ kẹrìnlá amakapa mokambi bayi. Ó sì mú agbádá Elijah tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. Ó sì lu omi náà, ó sì wí pé níbo ni Olúwa Ọlọ́run Elijah wà? Nígbà makaparaka, nígbà tí ó pẹ̀lú sí lu omi náà, wọ́n sì pínyà síyìn àti sọ́hùn. Èlíṣà sì rékọjá. Hallelujah. The English version says, and it took the mantle of Elijah that fell from him and smote the waters and said, where is the Lord God of Elijah? And when he also had smitten the waters, they parted either and thither, and Elisha went over. Don't di ọ́ tó ní òní rọ́nà kọjá. Iná Ọlọ́run ó máa pín in níyà. Every battle waiting for you, I say no way for you. I invoke the fire of God. This is àdúrà la máa gbà lónìí. Ọlọ́run Elijah. Ọlọ́run Elijah, God of Elijah. Hey, Ọlọ́run náà, that God is the God that perform miracle. Ọlọ́run oníṣẹ́ ìyanu ni. Is the God that answers by fire. Ọlọ́run tó ń fi iná dáhùn ni. Tí o ń gbọ́ mi níbikíbi tí o bá wà. Listen to me, there are problems in your life. Àwọn wàhálà ìṣòro kan wà nínú ayé rẹ. Tí o bá gbàdúrà kíkan. If you don't pray an effectual fervent prayer, fire prayer, kò ní sí àbáyọ. You will not be free. Am I talking to you wherever you are? Àdúrà nìkan ni, ohun gbogbo ni àdúrà. Àwọn mi á sọ wípé ẹ fi àdúrà lẹ̀. Everything is prayer. Some people say leave prayer is not prayer matter. Everything is prayer matter. Am I talking to you wherever you are? The only prayer time, it is the spirit that controls the physical. Spiritual realm control the physical realm. Ayé mi ló ń darí ayé yìí. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ láyé tí a wà yìí tí ò ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí, nínú ayé ẹ̀mí. Nothing happens in this physical world that have not happened. It has already happened in the spiritual world. Báwo ló ṣe lè wọ spiritual world? How can you enter the spiritual world? Kò sí ọ̀nà mi àwẹ̀ àtàdúrà, àwẹ̀
àdúrà, holiness, righteousness, living holy, gbégbèsè mímọ́, gbàdúrà, gbàwẹ̀, ó gbàdúrà. God of Elijah, bombard me with miracles that will silence the insults of my enemies. Ọlọ́run Elijah, bombard ayé mi pẹ̀lú iṣẹ́ ìyanu tó máa fi òpin sí àbùkù àwọn ọ̀tá nínú ayé mi. Open your mouth and fire prayer. God of Elijah, bombard my life with miracles that will silence the insults of every enemy around my life. Iṣẹ́ ìyanu Ọlọ́run Elijah, iṣẹ́ ìyanu tó máa fi òpin sí àbùkù ọ̀tá nínú ayé mi. Àyàbàrá gàdàgàdàgàdà. Ó yá bombard ayé mi pẹ̀lú iṣẹ́ ìyanu náà. Radadaba, Pareka. Thank you, Father. In Jesus' mighty name we pray. Ó tún gbàdúrà Ọlọ́run Elijah, sọ̀rọ̀. God of Elijah, show up by fire in my life. Fara rẹ̀ wọ̀n pẹ̀lú iná lánàá ayé mi. Open your mouth and fire prayer. Ọlọ́run Elijah, fara rẹ̀ wọ̀n pẹ̀lú iná nínú ayé mi. Iná Ọlọ́run lánàá wájú wọnú ayé mi lọ. Gbogbo tí mo jà tó lóhùn oníṣẹ́ iná Ọlọ́run jó wọnú. Fara rẹ̀ wọ̀n. Agaga, manifest yourself. Show up yourself in my life. Thank you, Father. In Jesus' mighty name we pray. Tó bá ka àwọn ọba kìíní orí kejì-dín-ní-ogún ẹsẹ̀ mọ́kàndínlógójì. 1 King chapter 18 verse 39. It says something. Look at the Yoruba says, nígbà tí gbogbo àwọn ènìyàn rí, wọ́n dojúbolẹ̀, wọ́n dojúbolẹ̀, wọ́n sì wí pé Olúwa òun ni Olúwa, Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run, Olúwa òun ni Ọlọ́run. My God, my God. The English one says, and when all the people saw it, they fell down on their faces, and they said, the Lord, He is God. The Lord, He is God. That will be your testimony. What God will do. And it's all one finna down. Oh my God, all finna down. God answered Elijah by fire. Ọlọ́run fi iná dá Elijah lóhùn. Nígbà wo táwọn èèyàn rí iná náà. Àwọn prophet bá lè pe iná sọ̀kalẹ̀. Wọ́n pariwo, wọ́n fayara, wọ́n fi ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Mọ Elijah képe Ọlọ́run. Bí o ṣe máa képe Ọlọ́run lórí, Ọlọ́run yóò fi iná dá rẹ lóhùn. In the name of Jesus. God of Elijah, send a fire. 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 Send a fire. Ọlọ́run iná fire. Ọlọ́run Elijah, finá kalẹ̀. Ọlọ́run Elijah, finá kalẹ̀. Ọlọ́run Elijah, finá kalẹ̀. Let me hear you shout fire. Say, God of Elijah, do what will make my generation. Show to my jẹ́ kí ìran mi to fear and glorify you. Láti bẹ̀rù rẹ, láti gbógo rẹ ga. Open your mouth and fire prayer. Ọlọ́run Elijah, ṣe ohun nínú ayé mi, ohun tó máa jẹ́ káwọn èèyàn, tó máa jẹ́ kí ìran mi bẹ̀rù rẹ, tó máa jẹ́ kí ìran mi fi ògo fún ọ. That will make my generation to fear you and to glorify you. Do it in my life. Do it in my life right now. Do it. Akubagaba. Thank you, Father. In Jesus' name we pray. Oh, to gbàdúrà sọ pé God of Elijah, this year is going. Ọlọ́run Elijah, ọdún yìí ti ń lọ. Change my story. Yí ìtàn mi padà sí rere. And take all the glory. Kó gba gbogbo ògo. Open your mouth and fire prayer. God of Elijah, do what will make my generation. Ṣé ohun tó jẹ́ kí ó máa jẹ́ kí ìran mi láti bẹ̀rù rẹ, to fear you and glorify you in my life. Kó fi ògo fún ẹ. Àdábà ṣeun náà nínú ayé mi. Alábàáràtà lọ́wọ́lọ́wọ́ ṣeun náà. Ọdún yìí tún lọ. This year is going again.
Change my story and take your glory. Oh yeah, bala. Yí ìtàn mi padà, Ọlọ́run Èlíjà. Ọdún ìtúlọ yí ìtàn mi padà. Kó gba gbogbo ògo. Change my story and take all the glory. Thank you. In Jesus' name we pray. Say every power hindering my progress. Gbogbo agbára tó ń ṣe ìdènà sí ìlọsíwájú mi. Expire. Parí. Òpin dé bá ọ lọ́wọ́ báyìí. Open your mouth for your prayer. Gbogbo agbára tó ń ṣe ìdènà ìlọsíwájú mi. Expire by fire. Expire by fire. Ó yá lórúkọ Jésù. Òpin dé bá ọ. Wá sópin. Thank you, Father. In Jesus' mighty name we pray. My relevant helper. So we bet. Àwọn olùrànlọ́wọ́ mi tí ó yẹ. Appear by fire. Open your mouth by fire. Open your mouth and pray. Ó yẹ ìfarahàn pẹ̀lú iná. Àwọn olùrànlọ́wọ́ mi tí ó yẹ. Ó yẹ ìfarahàn pẹ̀lú iná. My relevant helper. Appear by fire. Appear akutuba. Lekete parakata right now. In Jesus' name we pray. Say, God of Elijah, move me from passenger lane to speed lane. Láti ọ̀nà èrò sí ọ̀nà ìyára. Where I cannot be stopped. Níbi tí a ò lè dá mi dúró. Open your mouth for your prayer. God of Elijah, move me right now from passenger lane to speed lane. Where I cannot be stopped. Ọlọ́run Elijah ó yá lórúkọ Jésù. Mama gaba. Láti ọ̀nà èrò sí ọ̀nà ìyára. Mú mi kúrò ní ọ̀nà èrò. Mú mi lọ sí ọ̀nà ìyára Olúwa. Níbi tí kò sí ẹ̀rẹ̀ kan tó lè dá mi dúró. Where I cannot be stopped. Thank you, Father. In Jesus' name we pray. Say, God of Elijah, let not my enemy meet me where they left me. Change my future glory. Má jẹ́ kí ọ̀tá mi kó bá mi níbi tó fi mí sí. Open your mouth for your prayer. Ògo ọjọ́ iwájú mi ó yá yí padà sí rere. Ògo ọjọ́ iwájú mi, my future glory. Olúwa yí padà sí rere. Ọlọ́run Elijah, legalaga, where my enemy left me, they will not meet me there. Ibi tí ọ̀tá mi fi mí sí, lọ fi mí sí. Ọ̀ní bá mi bẹ̀. Jẹ́ kí lọ síwájú kó dé bá mi. Let me experience speed in my life. In Jesus' name we pray. Gbàdúrà tó kẹ́yìn yìí, pray this last prayer. Say, God of Elijah, whatever cover my destiny, ohunkóhun tó dè àyànmọ́ mi mọ́lẹ̀, catch fire. Mú iná lọ́wọ́ báyìí. Open your mouth for your prayer. Ó yá iná jó wọn nú. Ohunkóhun tó dè àyànmọ́ mi mọ́lẹ̀, iná jó wọn nú. Catch fire. Whatever cover my destiny right now. Thank you. In Jesus' name we pray. Amen. We follow the sit up. Amen. In Jesus' name. Shalom in Jesus' name. God bless you. Kaba.